ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣe. Mo kí gbogbo ojú tó ń wò mí pátá. Ọláògún Adégbóyèga Ifátúndé lórúkọ mi. Olúayé ọba ààrẹ ògbóni alájẹ́ àgbáyé, mọ́gàjí Ògúngbàyíbí alátìṣe ojúgbẹ̀dẹ elékùrọ́ ìlú Ìbàdàn. Mo kí wa wípé a kú ọ̀sẹ̀ ajé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mo gbà àbí àwọn àtẹ̀jíṣẹ́ tí ó ń sọ̀rọ̀ nípa wípé kábíyèsí ẹ sọ pàtàkì orí fún wa. Orí òrìṣà ni lọ́tọ̀, àpérè amúwàgẹ̀sọ̀, àtètè níran, àtètè gbénikù fórìṣà, èrò po èrò tọ̀fà. Tó o bá ti jí lòwúrọ̀ kó di ẹ̀dá mú, orí ẹni òun làwúrí ẹni. Orí wọ́n ní ìgbà mélòó ni ó dáa ká máa bọ ìṣẹ̀dá wa láàrin ọdún. Kò sí ìgbà tí o kì í jẹ, kò sí ìgbà tí ìwọ náà kì í mu. Eléyìí ó jẹ́ wípé ìṣẹ̀dá rẹ náà ìgbàkígbà tí ààyè bá ti yọ tó láǹfààní, má dúró dìgbà pé bóyá àbí ìgbà tí n bá ṣe àyẹ̀wò àbí ìgbà tí ó bá ṣẹ̀ṣẹ̀ ń jáde sí mi pé kí n lọ rèé bọ orí mi ni wọ́n ó tó lọ rèé bọ́. Òrìṣà lórí lọ́tọ̀, wọ́n ní orí ẹni ló ń gbé ní ko aláwore. O lè bọ orí ẹ ní ìgbàkígbà, yálà ẹ̀ẹ̀kan láàrin oṣù. Tó bá bọ́ lẹ́ẹ̀kan láàrin oṣù á jẹ́ ẹ̀ẹ̀mejìlá lọ́dún. Ìbéèrè mi ni wípé ṣé ẹ̀ẹ̀mejìlá ìpéré ni wọ́n máa ń jẹun láàrin ọdún? So ìdí nìyí, kò sí ìgbàkígbà tí a ò lè bọ orí ẹni. Gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà ṣe sọ nínú odù mímọ́ rẹ̀ Èjìogbè. Ifá pé ojúmọ́mọ́ mo ríre ríre, kùtùkùtù mo ríwà ríwà. Adífá fún akápò, wọ́n ní kó fẹja àrọ̀ bọ́rí, akápò wá fẹja àrọ̀ bọ́rí. Oríire ajé, oríire ọmọ, oríire àìkú baálẹ̀ ọrọ̀. Ó wá takójó, orin awọ ló bọ́ sí lẹ́nu. Ó ní ojúmọ́mọ́ mo ríre ríre àárọ̀, orí jára ó rọ̀ mí ó àárọ̀. Inú odù mímọ́ yìí ó ń tọ́ka fún wa ńbẹ̀ wípé wọ́n ní ìgbà tí akápò bọ ẹlẹ́dàá rẹ̀ pẹ̀lú ẹja àjàbọ́, ìgbà náà lóríire ajé, oríire ọmọ, oríire àkú tó ń ṣe baálẹ̀ ọrọ̀. Eléyìí jẹ́ kó yé wa wípé ìgbà tí a bá bọ orí ẹni á taari oore sí wa. Ìwọ tó ti ń lé físà lóyìnbó tó rí, ìwọ tó ti ń wò pé o ní bùjókòó, yálà ọkọ yálà aya, oríṣiríṣi àdójúkọ ni òun là kọjá. Ǹjẹ́ o ti béèrè lọ́wọ́ orí? Òwò tí òun ṣe tó ń jù sókè, tó ń bọ́, tó ń ta tòjó, tó ń lù tí ò yọ yìí, ǹjẹ́ o ti béèrè lọ́wọ́ ṣẹ̀dá pé sí òwò tí ṣẹ̀dá rẹ faramọ́ ni? Ǹjẹ́ o tiẹ̀ ti yálà fi àsìkò kan wò wípé ó yẹ kí n bọ orí mi rí? Ó dára. Kí làwọn nǹkan tí à á lò láti fi bọ ìṣẹ̀dá? A máa lo ẹja àjàbọ́ láti bọ orí ẹni. A máa lo obì láti fi bọ orí ẹni. A máa lo ọtí láti fi bọ orí ẹni. A máa lo ẹyẹtù, ẹyẹlé láti fi bọ orí ẹni. Ṣùgbọ́n bí ó tilẹ̀ jẹ́ wípé à ń fi ẹran bọrí, à ń fi ẹran bọrí lóòótọ́, tó jẹ́ wípé yálà àgbò yálà àgùntàn láti fi bọ orí ẹni. Ṣùgbọ́n mọ̀ wípé ìwọ tó ní bàbá láyé o ò gbọdọ̀ lo àgbò láti fi bọrí. Ìwọ tó ní ìyá láyé o ò gbọdọ̀ lo àgùntàn láti fi bọ orí. Ó dáa, àwọn èèwọ̀ wo ló so mọ́ orí bíbọ? Èèwọ̀ tó so mọ́ orí bíbọ ni wípé béèrè kí ni ẹlẹ́dàá rẹ fẹ́ kó tó di wípé wọ́n bá ẹ bọrí. Èèwọ̀ tó so mọ́ orí bíbọ òun ni wípé a kì í bọrí nínú oòrùn. Ẹni tó bá sọ wípé kó bọ ṣẹ̀dá rẹ nínú oòrùn, yálà á jẹ́ wípé onítọ̀hún kò ní ìmọ̀ púpọ̀ nípa orí bíbọ ni. Gbogbo ibi láti lè bọrí, ṣùgbọ́n ibi tá a ti bọrí gbọ́dọ̀ jẹ́ ibi tí ó ní ààbò lórí. Òrìṣà orí ń bẹ lóòótọ́. Òrìṣà orí ó ń bẹ lóòótọ́, tó jẹ́ wípé bí a bá ní òrìṣà orí, wọ́n lè lò ó láti fi bọ orí fún wa. Ṣùgbọ́n tí a ò bá ní òrìṣà orí,
wọ́n lè pabi orí láì ṣe wípé a gbé òrìṣà orí kalẹ̀. Mo kàn gbé eléyìí wá fún àǹfààní àwa tí a ò mọ òrìṣà orí. Bẹ́ẹ̀ ni, èyí tó pẹ̀lú òun ni wípé orí rẹ yẹ tó o bá bọ ibi tó ní ààbò, tó o bá wá bọ orí tán, ìṣẹ̀dá tó képè tó jẹ tó mu lọ́dọ̀ rẹ á bọ́ síta, á máa ṣiṣẹ́ àtúnṣe, á máa ṣiṣẹ́ ìgbéga, á máa ṣiṣẹ́ ọlà, á máa ṣiṣẹ́ ìtẹ̀síwájú fún ẹ. Ó wá ti di èèwọ̀ kẹ́ẹjọ rìn pàdé lọ́jọ́ náà. Èyí nìyẹn tán fi máa ń sọ wípé tí o bá fẹ́ bọrí, bọ́ nínú ilé rẹ kó o dẹ̀ sùn. Ṣùgbọ́n o lè bọ́ nílé aláwo, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti rò pé bóyá ṣọ́ọ̀ṣì àbí ilé ìjọsìn mùsùlùmí òun ni wọ́n ti ń bọrí. Fún àǹfààní àwa tá a mọ̀, baba aláwo ní nawọ́ sí ìṣẹ̀dá ẹni bọrí. Àwọn oníṣègùn ní ìmíì náà wà tán mọ̀ nípa obì, tán dẹ̀ mọ̀ nípa ifá kọ̀ọ̀kan láti fi pe orí rọ̀. Ṣùgbọ́n baba aláwo òun ló mọ àwọn ifá àyájọ́ tí ó fi pe ìṣẹ̀dá rẹ rọ̀ kó tó di wípé yóò gba nǹkan tí o fẹ́ fún un. Tó bá wá bọrí nílé babaláwo, kó rí wípé o dé fìlà àbí o wé gèlè o fi bo ìṣẹ̀dá rẹ. Tó bá kúrò níbẹ̀, ilé òun ni kó máa lọ. Kì í ṣe wípé wàá wá bọrí tán wàá lò ń gba patí lọ. O bọrí tán o fẹ́ máa dá àwọn oríta mẹ́ta àbó fẹ́ máa fo odò kọjá. Àwọn nǹkan yìí èèwọ̀ ni. Àyájọ́ ọjọ́ tá a bá bọrí, wọ́n ní ìjà lè dọ̀bálẹ̀ fún yàn. O ò lè dọ̀bálẹ̀ fún yàn mọ́ o, ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin nínú ilé ọkọ, o lè kúnlẹ̀ fún ọkọ rẹ. Bẹ́ẹ̀ ni, kíkúnlẹ̀ fọ́kọ náà kì í ṣe pé bóyá àbí o fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ o, ṣùgbọ́n kò fi ààyè ìtẹríba sílẹ̀ gẹ́gẹ́ bí aya. Bẹ́ẹ̀ ni, orí bíbọ yìí, tó o bá bọ orí, tó o bá wọlé rẹ sùn, o lè ṣí fìlà kúrò lórí. Tó o bá ti bọ orí, tó o bá wọnú ilé rẹ, o lè ṣí ìṣẹ̀dá rẹ, o lè ṣí sílẹ̀ tó bá ti jẹ́ abẹ́ òrùlé. Ṣùgbọ́n ìṣẹ̀dá ò gbọdọ̀ rí sánmọ̀ mọ́ ní ọjọ́ tí o bọrí. Èyí ni iná fi ń sọ pé ká bọrí, ká sùn síbi tí a bá ti bọ orí ẹni. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan pàtàkì yìí la gbọ́dọ̀ mọ̀ nípa orí bíbọ. Àṣírí wà ń bẹ o, tó jẹ́ àwọn nǹkan tó farasin, tó jẹ́ wípé nígbà tá a bá tọ̀ àwọn onímọ̀ tí wọ́n bá wa ṣèwádìí, òun la ó fi mọ̀ wípé nǹkan báyìí òun ni ẹlẹ́dàá mi gbà, nǹkan báyìí òun lórí mi gbà. A kàn lè ṣàdédé sọ wípé nǹkan báyìí ni kó lọ fi borí rẹ̀. Wá wò ó, tó o bá wà ní ìlú òyìnbó, àbó wà nílùú òkèèrè, ibikíbi ìlú tó wù kó o wà, kò síbi tó o wà tó o ti lè bọ ìṣẹ̀dá rẹ. Kò síbi tó o wà tó o lè ti pe orí bọ. Àpérè amúwàgẹ̀sọ̀ àtètè níran àtètè gbénú kù fórìṣà. Kò síbi tó o wà tó o lè pe orí bọ. Bẹ́ẹ̀ ni, wọ́n lè pe ìṣẹ̀dá rẹ bọ. Yálà àwa tá a nífá, a mọ̀ wípé àwa tá a nífá yìí òkè pọ̀rí wa òun náà ní kin. Tán bá pe ikin, a gbọ́ níbikíbi tá a bá wà, afẹ́fẹ́ kì í fẹ́ kó má kàngi oko lára. Àwa tí a ò nífá náà wọ́n lè pe ìṣẹ̀dá wa bọ. Ó ní ọ̀nà tí àwọn babaláwo onímọ̀ tí wọ́n fi bá wa pe orí bọ. Orí ní gbé ní kó aláwo re. Orí ló ń gbé ní débi gíga. Orí ní gbé ní borí ọ̀tá. Ìṣẹ̀dá ẹni òní sọ ní di ẹni ọlà láwùjọ. Ifá ní agbára ń gbèrè èrò òkun, àgbàrá ń gbèrè èrò ọ̀sà. Ibi rere lórí àgbàrá gbèrè èrè, ibi rere lórí gbé mi lọ. Adífá fórí àgbàrá ńjọ́ tí ó gbèrè èkórí ajé. Ẹbọ wọn ni kó máa ṣe. Ǹjẹ́ orí gbére wa kò mí o, ire ni tòmí ní. Ìṣẹ̀dá mi gbére wa kò mí o, ire ni tòmí ní. Fún ìbéèrè àwọn èèyàn wa kan, wọ́n ní ṣé lóòótọ́ lórí inú ń bẹ. Ifá jẹ́ kó yé wa wípé orí inú ń bẹ lóòótọ́. Àparí inú wa kó má bà tòde jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìbínú ti da ìrìn àjò wọn rú, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìbínú ti da ó ti ba nǹkan jẹ́ mọ́ lọ́wọ́, orí inú òun ni wọn ò ṣẹ́gun ẹ̀. Orí inú ó ṣiṣọ́ pẹ̀lú tòde ni.
ẹlòmíì ní tí ò tó kó bínú sí òun ló máa bínú sí, ẹlòmíì tí ò tó kó jà sí òun ló máa jà sí, ẹlòmíì ẹ̀gbin kékeré tó yẹ kó gbà mọ́ra kó lè bá a fi débi gíga kò ní lè gba ẹ̀gbin yìí mọ́ra torí wípé àparí inú rẹ̀. Ìdí tí a fi máa ń sọ wípé kí wọ́n bọ orí inú nìyẹn. Bẹ́ẹ̀ ni, inú bíbí mi ò fi iṣẹ́ mi rán ọ, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀, ó dorí adẹ́tù ábíwá pẹ̀lẹ́. Àparí inú mi kó mọ́ bá tòde mi jẹ́, orí inú mo ti ṣẹbọ. Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà wọ́n mú odù yẹn wá nínú odù mímọ́ t'Ọ̀rúnmìlà Ògbìgùn. Bẹ́ẹ̀ ni Ifá pé iṣẹ́ mẹ́ta là á fọmọ rí odó ṣe, ká forí rẹ̀ gúnyán, ká fẹ̀yìn rẹ̀ gẹ́lùú, ká fàárín méjì tilẹ̀kùn gbọ́in-gbọ́in-gbọ́in. Adífá fún oríṣẹ́kú tí sọmọ Ògún, abù fún elémèrè tí sọmọ Ọ̀já, dífá fún àfùwàpẹ́ pẹ̀lẹ́ tí sọmọ ọ̀kan ìwọ̀n léńje léńje. Èmi ò mọ̀ bí olórí gbé yan rí, ìbárè yan tèmi. Èmi ò mọ̀ bí àfùwàpẹ́ yan rí, ìbárè yan tèmi. Èmi mọ̀ bí olórí gbé yan rí o, kádàrá ò papọ̀ ní. Iyẹ̀tù iyẹ pẹ́pẹ́yẹ, ayẹmí kalẹ̀, iyẹ̀tù iyẹ pẹ́pẹ́yẹ. Gbogbo wa pátá òun ni ó yẹ o. Mo kí gbogbo wa, àwọn Ifá tó bá ìṣẹ̀dá orí bíbọ òun ni à ń kí. Gbogbo ẹ̀ náà ni ó ní orin tí àkọ́ránṣẹ́ orí bá mi bẹ̀ wọ́n, ẹ̀dá bá mi bẹ̀ wọ́n o. Àwọn aṣọ nídèrò ẹ̀yìn orí bá mi bẹ̀ wọ́n. Àṣọ bí ó ṣe rí nìyẹn nípa ṣókí tá a mú wá lénìí lórí ọ̀rọ̀ orí bíbọ. Ẹ jẹ́ ká borí ẹni. Ní tó ti ń lé tó ń nira kókó yìí, ìjọ ti borí. Ní tó yẹ kó ṣe mójútó. Jẹ́ kán bẹ wádìí, gbẹ́lẹ́dàá rẹ bọ. Ètùtù tó bá yẹ orí ẹni ní gbé ní kaláwo rẹ̀. Ọláògún Adégbóyèga Ifátúndé lórúkọ mi. Olúayé ọba rẹ̀ Ògbóni Alájẹ́ àgbáyé. Mọ́gàjí Ògúngbàyíbí alátìṣe Ojúgbẹ̀dẹ tìlú Ìbàdàn. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Orí á gbè wá bó ṣe gbé ológun ẹrú. Orí á gbè wá bó ṣe gbé ẹlẹ́gbẹ̀rin ìwọ̀fà. A kú ọ̀sẹ̀ ajé tòní. Ẹ ṣé, mo kí gbogbo wa. Ajé á fi lé gbogbo wa ṣe ibùgbé. Gbogbo ọmọ Ògbóni Alájẹ́ lápapọ̀ àrítajé ṣe. Ẹ ṣé o, a kú ọ̀sẹ̀ lénìí.